Reading from the book of Revelation 12:11. And they overcame him by the blood of the Lamb and by the word of their testimony, and they loved not their lives unto the death. Àkókò ẹ̀rí ti tó. Àwa tí Ọlọ́run ti ṣe ohun kan nínú ayé wa, we want to testify to the goodness of the Lord Almighty. We want to tell others the wonders the Lord has done for us. We want to share the happiness and the joy the Lord has given to us. Please let us signify ourselves by raising up our hands. Ẹ jẹ́ ká náà wá sókè. Number 1. Number 2. Number 3. Fún Ọlọ́run ti ṣe, that you vow pé Ọlọ́run tó bá ṣe nǹkan báyìí fún mi, I will tell others the wonders you have done. I will tell others your goodness. All right. Number 1. Number 4. Number 1. Praise the Lord. Mo wá láti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ogun tí Ọlọ́run bá mi ṣe. Because that day that we had the night vigil, tí prophet sọ wípé àwọn kan lọ́run pé nínú àlá gan ó máa fi ara hàn. It all happened yesterday night while I was sleeping. I had a terrible dream. A woman came to rape me actually. Raped me. Then inside that dream, mo rí pé mo lọ sí toilet. Mo dẹ̀ ń sọ fúnra mi wípé Olúwa ti fi àmì ìróró yàn mí pé búburú kan kò ní ṣẹlẹ̀ sí mi. Then I woke up from the dream and instantly I don't know what drove me to the toilet and I was praying there, but mi ò fẹ́ kí ariwo disturb àwọn neighbor mi. So I was praying the same thing tí mo sọ lójú àlá yẹn ó ní mo wá sọ lójú ayé náà. So mo wá lọ mú anointing oil mo fi ra ọwọ́ mi. Mo sọ wípé Olúwa sọ ọwọ́ mi yìí di ọwọ́ ẹ̀mí mímọ́, that I want to kill that woman that came to attack me in the dream. Okay, to God be the glory, but mo dẹ̀ sùn padà. Kó tó di pé mo sùn mo wá lọ gbé ọwọ́ mi sí kàlẹ́ndà bàbá pé Olúwa mo dá ọwọ́ mi yìí àti anointing oil mo dà pọ̀ mọ́ ìpè bàbá, and I want to make sure I kill that woman gangan lójú àlá yẹn sẹ́ẹ̀. Ní tẹ́mi fọkàn sí nìyẹn. Bọ̀gbà tí mo sùn ọ̀tọ̀ ní nǹkan tí mo rí bí alágbára ìdílé wa tẹ́ pé ó attack everybody, gbogbo èèyàn bẹ̀rù ẹ̀ lójú àlá yẹn. In that dream mo rí pé ó pa èèyàn kan láàrin wa gan, bọ́ Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀. So mo ṣe attack máa yẹn nìyẹn. I went front to confront him. Níbi tá a ti jọ ń jà tá a ti ń ṣe gbogbo ẹ̀, mo ṣáà rí pé ìdà àtàbà tó dàbí àdá ó dọ́wọ́ mi. Mo dẹ̀ ń bẹ́ nìyẹn, mo bẹ́ into pieces. Bí mo ṣe ń ṣá ẹnìyẹn tó still ó sì ń sọ̀rọ̀ pé sẹ́ẹ̀ pé òun lè kú, but at the long run mo rí pé mo conquer ẹ̀, mo dẹ̀ ṣá wẹ́lẹ́wẹ́lẹ́. Òun àti kí tí wá ṣàn nìkan ó tún wá ní igbákejì. Àwọn àti igbákejì yẹn mo dẹ̀ ṣá àwọn méjèèjì in that dream mo dẹ̀ rí pé mo ní victory. For this cause mo gbé orúkọ Ọlọ́run ga torí pé Ọlọ́run fún mi ní ìṣẹ́gun tó dájú. Hallelujah. Number 2. Olóore mi. Ẹ jẹ́ bá mi kọrin yìí. Olóore mi. Olóore mi o. Kí ni bá fi san fún ọ o. Olóore mi. Kí ni bá fi san fún ọ o. Olóore mi o. Praise the living Jesus. My testimonies are so plenty, but I'll try and cut them. Ní last week, tá ṣe ọjọ́ Wednesday ní 2 weeks ago, tá ṣe Wednesday program. Bàbá wa ní pé àwọn rí key mọ́tò méjì. Wípé títí èèyàn kan ti wà lóṣogbo, pé àtẹnìkejì bá wùn kó gba tiẹ̀ náà. So I just said amen with faith because I believe there is nothing God cannot do. So ní ọjọ́ Wednesday tá bẹ̀rẹ̀ convention, tí mọ́mì kan share testimony bí báyìí, tó wá sọ pé before Sunday some people can still testify because there is no days
long for God to do whatever he wants to do. So ìgbà tí bàbá tó wá ní pé ká béèrè nǹkan tá fẹ́, I told God some things, and I told God before Sunday I want to testify. I want my family to testify about this car. And to the glory of God, yesterday, God changed our car. I bless the name of the Lord. Mo yin Ọlọ́run lógo. And ọjọ́ yẹn náà, I told God I want a credit alert. And bá ṣe délé, in fact, àti ṣì gate tí kọ́ọ̀lì yẹn fi wọlé, owó tó wọlé ó pọ̀ díẹ̀. I thank God. I thank God. And I want to thank God on behalf of the children, because we don't have any reasons to be paying ransom on any of them, because God has been protecting them. Because one pọ̀ lójoojúmọ́, in fact, agawagun tó wá mọ́ báyìí. We bless the name of the Lord. And I want to thank the Lord for my family, because we were not how we used to be last year. During last year convention, Baba ní pé ká mú seed 6 wá, ìgbà yẹn la pé 6. Wọ́n wá ní ká mú nǹkan 6 wá. So he now told us to mention 6 things we want God to do for us. And out of the 6 things, Ọlọ́run ti ṣe everything ní ìyàlẹ́nu Ọlọ́run. So I believe that the ones that are not yet happened, I know God will do them at the appropriate time. I bless the name of the Lord. Hallelujah. Amen. Praise the Lord. Praise the mighty Jesus. Mo fi yìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fi yìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ o. Ológo àtọlọ́lá, mo fi yìn fún. Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ń ya ẹ̀dá lẹ́nu, ó yà mí lẹ́nu gan. Ní this week, ní ọjọ́ Monday, ọkọ mi ní party kan tó yẹ kan lọ, wọ́n ti sọ fún wọn láti bí 3 months ago. So wọ́n ṣàn sọ fẹ́ nìyẹn pé ọ̀rẹ́ wọn ni close friend, childhood friend. Wọ́n sọ fẹ́ nìyẹn pé àwọn ò lè ráyè o, kò dẹ̀ ń ṣe pé wọn ò lè ráyè, kíní ni ò sí, ó pọ̀ lọ́wọ́ wọn wá ní gbà tó wá tún di Monday ẹnìyẹn wá pè wọ́n ló wá ní alpha gbàwo lẹ máa dé, kíní kan wọ́n ṣàjọ ń ṣàwàdà wọn ní pé àwọn ò tí ì mọ̀ o. Ẹnìyẹn wá sọ̀rọ̀ kó wá ní ẹ̀gbọ́n mi, mo gbàdúrà fún yín pé kó tó di Thursday Ọlọ́run á yà yín lẹ́nu. Central Bank lẹ́nìyẹn ti ń ṣiṣẹ́, ọkọ mi wá sọ fún pé tó bá ti ń bọ̀ bẹ́gbọ̀n ìṣẹ́wó bọ̀ wá kówó sẹ́gbọ̀n ẹ̀ lápò. Ó kàn dá wọn ló ní mi ò ní kówó sí yín lápò, ó lẹ́yìn lẹ tún máa kówó sí mi lápò. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n kówó sí lápò. Mo yin Ọlọ́run pé wọ́n kówó sí lápò. Mo yin Ọlọ́run Ọládọ̀tun tí ò dojú tì mí, wọ́n kówó sí lápò. Ó yà mí lẹ́nu, ó kọjá òye mi. Èmi gan inú mi dùn nulẹ̀, mo flex, inú mi dùn torí mo gbọ́ pé inú mi dùn. I was so happy. Mo ní inú mi dùn, mo sọ fún wọn, mo ní ẹ ṣé. Wọ́n ní pé ìwọ gan gbọ́ for hearing, gbà for hearing. Inú mi dùn, wọ́n kówó sẹ́ni yẹn lápò. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọládọ̀tun, mo gbé Ọlọ́run ga, Ọlọ́run tí ò fìgbà kan já mi kulẹ̀. Ó ń yà mí lẹ́nu, tí n bá wò pé ó ti tán, á ní kò tí ì tán, ó ṣì kù. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Praise the living Jesus. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run orí òkè yìí. Ọlọ́run sí mi Ọládọ̀tun, ó dá gbogbo ògo àti ọlá padà fún yín. Mo dúpẹ́ fún Ọlọ́run àtúnṣe, torí pé ó ṣe ohun tuntun nínú ayé mi. Tó máa ń sọ̀rọ̀ àtúnṣe, tí ò bá ṣẹlẹ̀ nínú ayé èèyàn ní mọ̀ tún máa túnṣe. Ní October, so birthday bàbá, ìgbà tí ẹmọ̀ gbogbo àṣà tí ń ṣe gìrìgìrì bí lockdown ṣe dé nìyẹn, àṣẹ ní ọ̀dọ̀ bàbá. So Sunday lockdown wà, so wọ́n ṣàná fẹ́ ṣe service ní ọ̀dọ̀, mo pẹ́ dé, so mọ́mí ṣe Sunday school lọ́wọ́, so bí ìmọ̀bí tán ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n nǹkan tí mo bá lẹ́nu mọ́mí ni pé èèyàn lè máa rí Ọlọ́run, ṣùgbọ́n kí Ọlọ́run bá rí yàn. Àbí ẹni pé wọ́n sá mi ní àké ní ọjọ́ tí mò ń sọ yìí, ṣùgbọ́n kò sẹ́nibọ́dì tó mọ̀ gbogbo system mi, gbogbo tán sọ yòókù mi ò gbọ́. Even gbogbo preaching bàbá lọ́jọ́ yẹn mi ò. Mo wá rí tán béèrè question lọ́wọ́ mi lọ́jọ́ yẹn pé mọ́mí please tẹ́ bá ń ṣiṣẹ́ irú ẹ̀yin tẹ́ ṣe ń ṣe sanctuary, tẹ́ bá ń gbálẹ̀ kí lè rọ ọkàn mi dáhùn. Ẹni tó bá rántí tó wà ní Sunday school mi ò dáhùn, mi ò ṣe fèsì. Torí nǹkan tí mo ti rò ti ní agbára. Pé báwo ni ṣé èèyàn lè rí Ọlọ́run k'Ọlọ́run gangan fún rẹ̀ má rí yàn. Mo ní àbọ̀ Ọlọ́run ò rí mi. Oríṣiríṣi nǹkan ni mò ń rò. Àtìgbà yẹn mo wá fi prayer points kan sílẹ̀. Èmi nìkan náà mò ń dàgbà. Mo ṣáà máa ń gbàdúrà yẹn. Ó wá di ọjọ́ birthday mi
on the 15 so mo wá tún lọ sọ́dọ̀ bàbá lọ́jọ́ Thursday mo dẹ̀ tún ti háàdì prayer point yẹn láàárọ̀ bí mo ṣe dókè wọ́n wá rán mi ní nǹkan bí ká rán yàn ní pé bóyá lọ ra kúlẹ̀ àti pépà wá kẹ́yàn wá lọ ra exercise book wọ́n ẹ̀dá kò ṣojọra wọn bí mo ṣáà ṣe ṣe nǹkan yẹn ra nìyẹn bàbá ní yàpùsùkò tí mo rán ọkọ lélẹ́yìí mo ní kí ló ń ṣe mí gan bẹ́ẹ̀ Olúwa so ọjọ́ bẹ́ẹ̀dẹ̀ mi ò sọ fún bàbá so wá jẹ́ ọjọ́ Saturday àwọn bíbá mo gbàwẹ̀ ni so mo wá lie down sí bíbá mo ní Olúwa Ọlọ́run àtúnṣe Ọlọ́run sí mi Ọládọ̀tun Ọlọ́run tó ń tún prophet sí mi Ọládọ̀tun ṣe ní gbogbo ìgbà tí òjò ní àbàwọ́n ìwọ ni mo pè sórí ọ̀rọ̀ yìí mo ti ń bí ẹ láti ọjọ́ tó ti pé òní ní May 50 ọjọ́ bẹ́ẹ̀dẹ̀ mi mo ní ìjọ ṣàánú fún mi bí mo ṣe di pé àwọn tàjọ fẹ́ ṣiṣẹ́ wọlé mo dìde mo dress mi ò ṣe bí ǹjẹ́ kán mọ̀ pé mo ti wá pray bíbá mo wá kúnlẹ̀ síbẹ̀ yẹn gbà tá a ṣiṣẹ́ tán sọ̀rọ̀ ọmọ kẹjọ ìmí àti tàbúkì ọjà wa mẹ́ta so bí mo ṣe ń lé prayer point mẹ́rin mo kàn rí pé sísá ọmọ kẹ́ bẹ̀rẹ̀ sí ní speaking in tongues so gbogbo inú auditorium bẹ̀rẹ̀ sí ní fún bíi pé aju mẹ́ta lọ ọjọ́ yẹn ní agbára bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ tẹ́lẹ̀ nìyẹn ó dárúkọ èèyàn bíi mẹ́rin nínú chọ́ọ̀chì yìí tó sàn sọ oríṣiríṣiríṣiríṣi nǹkan mo máa imagine ọkàn mi pé èmi ń kọ́ bí mo ṣe fẹ́ rò pé èmi ń kọ́ bó ṣe mẹ́ṣọ́ ọ̀rọ̀ yẹn ni ó jẹ́ nǹkan tí mo wá sọ bíbá tí mi ò bá ẹ̀dá àlàyé kankan sọ bí sàrọ̀ ọmọ kẹ́ ṣe sọ jáde nìyẹn kí Olúwa ṣe nǹkan báyìí so látìgbà yẹn ibi tí àwa ti pray yẹn tán tí mo ní kí n round of prayer bí mo ṣe rí pé èèyàn kan kọjá níwájú mi nìyẹn mo kàn yájú ni mo wá rí pé pẹ́ẹ̀fù bàbá rùn sí mi mo jáde mo gba bíbà yìí mo gbọ́ ẹ̀yìn mo ṣe dádì mi mo ní àbọ̀ ti sáré wọnú kí ni mi ò réèyàn kankan mo tún jáde sí ẹnu géètì mo wá tilẹ̀kùn pé kí n yọjú pé àbí bàbá ti fi style wọlé torí pẹ́ẹ̀fù wọn ṣàwọnú ni mo wà wò pé ó ní pẹ́ẹ̀fù bàbá ṣe wá rùn wọnú ilé báyìí àbó wọnú power house mo tún rìn lọ bẹ́ẹ̀ mo ṣe dádì mi o àwa ti fẹ́ tilẹ̀kùn mi ò réèyàn kankan dáhùn mo ṣàwà dúró mo ní Olúwa gba gbogbo ògo mi ìwà rántí prayer yẹn mọ́ láti gbà yẹn on the 9 ní ọjọ́ convention ní ọjọ́ Thursday Jésù Olúwa ògo ni fún orúkọ rẹ ẹni mímọ́ Ísírẹ́lì ògo ni fún orúkọ rẹ Ọlọ́run Christ Grace Communion mo yìn ọ́ lógo mo dá gbogbo ògo àti ọlá padà fún ẹni tó ní bí mo ṣe dúró bẹ́ẹ̀ wọ́n mi ṣe fi ṣe ẹ̀rí bọ́dì gbé ni èmi kò ṣe ẹ̀mọ́ pádùn àyẹ̀ gan ti gbà so ìgbà tá a wá délé dárí pìsì ló kàn mẹ́sàn ọ̀rọ̀ yẹn mo lẹ́ẹ̀rí wọ́n ní mo rí nǹkan yẹn kíní kan mo rí ẹ̀kú Ọlọ́run mo ní ṣe lóòótọ́ lẹ́ẹ̀rí mo lé mi gan confam ìgbà tẹ́mi gangan wá confam ẹ̀ mo rí pé Ọlọ́run gbàdúrà mi mo dúpẹ́ pé Ọlọ́run àtúnṣe bá mi tún nǹkan náà ṣe ó tún ṣe ju bí mo ṣe lérò lọ ó ṣe ju bí mo ṣe lérò lọ mo sì tún dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run orí òkè torí pé bí mo ṣe wọ Christ Grace Communion kan ni mo wà mo dúpẹ́ pé Ọlọ́run tún ilé mi ṣe Ọlọ́run tún ayé mi ṣe ó tún ìpín mi ṣe mo dúpẹ́ ní Ọlọ́run mo dá gbogbo ògo àti ọlá padà kí Ọlọ́run kó gba ọkàn ọpẹ́ mi. Praise the Lord. Mo rò bóyá ìyàwó mi máa sọ àwọn ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn kò sọ bóyá kí n fẹ́ jáde fúnra mi. Mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú táwa rí gbà láti wà ní abẹ́ ìpè yìí. Because ọ̀tọ̀ ni kéèyàn wà lábẹ́ ìpè, ọ̀tọ̀ ni kí ìpè máa ṣiṣẹ́ fún yàn. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìpè yìí ó ṣiṣẹ́ fún èmi. Ẹ̀yin ìjọ ìjọ mo fẹ́ kí ẹ bá mi pa àtẹ́wọ́ fún Ọlọ́run. Ẹ jọ̀ọ́ ẹ dìde ẹ bá mi pa àtẹ́wọ́ fún Ọlọ́run yìí. Ọlọ́run àrà, Ọlọ́run ìyanu, ẹ bá mi pa àtẹ́wọ́ fún Ọlọ́run. Lẹ́yìn yẹn ẹ bá mi celebrate prophet náà. Ẹ bá mi pa àtẹ́wọ́ yẹn kó máa ró. Ẹ bá mi pa àtẹ́wọ́ yẹn kó ró dáadáa. Thank you. Ẹ ṣé, ẹ jókòó. Ẹ má bínú pé mo gbé yín dìde o. Ẹ jọ̀ọ́. Ọpẹ́ mi ni mo fẹ́ dúpẹ́ ni. Mo dẹ̀ fẹ́ fi ẹ̀mí ìmoore hàn. Bóyá ilé náà á lè ru ọkọ̀ àwọn èèyàn sókè. Nígbà tí mo wọnú church yìí, mo wọlé as a single man with nothing. Nígbà yẹn èmi àtàwọn ọ̀rẹ́ mi apá ti parí school. A ti ń ṣe business láti school but business kò jẹ́ fún wa, kò sí kankan. Aṣákan ọ̀run mọ́ náà ni. But àtìgbà tá ti wọnú Christ Grace Communion ní level gbogbo wa ó ti change. Láti day one láti bẹ̀rẹ̀ sí ní rí èrè àdúrà. Last year convention àwọn tá a bá wà níbi tá a bá rántí ẹ máa rántí pé mo pe èmi àtàwọn ọ̀rẹ́ mi jáde níbi báyìí táwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kó tó di time yìí next year kó náà tó ṣe ohun tuntun ní ayé wa. Ní ìgbà kan ní mo parí wedding wọ́n fi mọ́tò kékeré kan tàbí lọ́rẹ́ ìyàwó mi máa ń pè ní Jalobi
dájú ní ọkọ̀ Jackie-Chan à ń lò bẹ́ẹ̀ tá a bá tọ AC èmi dájú àti àwọn ọmọ mi àti ìyàwó tá a bá ń lọ tá a bá tọ AC ìyàwó mi yẹn jọ ẹ pa AC ẹ jẹ́ kátẹ́gùn gbogbo atẹ́gùn gidi kó fẹ́ sí wa dájú ní Fàbú japa Fàbú japa tábà tún lọ tó rùn bá tún mú tí gbogbo sì ti gbóná látún ní ká tún tọ AC àwọn tún tọ AC wọ́n tún fẹ́ díẹ̀ báyìí táwọn bá ń gbàdé iwájú àwọn èèyàn ní èsì ilé ìròyìn gbogbo ẹ bá wind down kí agbátẹ́gùn Fàbú pàápàá so ní táìmù yẹn Ọlọ́run ṣe mọ́tò míì fún wa ìyẹn ṣe ó sàbò wa àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run but nígbà tí Ọlọ́run tún máa gbé ṣe ẹ̀ dé láti máa ń sọ̀rọ̀ kan lórí ọ̀tá wọ́n máa ń ní tí máa fún ẹ ní instruction rí i pé o ṣe o tí máa fún ẹ ní instruction rí i pé o ṣe mi ò mọ iye àwọn èèyàn tí láti ti fún ní instruction tí wọn ò ṣe ọmọdé mọ̀ pé àwọn oníwà fẹ́ ti fún ní instruction tó ti ṣe tó rí bó ṣe rí mo dúpẹ́ pé gbogbo instruction tí láti fún mi tí mo ṣe ń tẹ̀lé òun náà ni mò ń rí èrè ẹ̀ ní west 2-3 Wednesdays ago nígbà tí láti kọ́kọ́ sọ pé àwọn oníkọ́kọ́rọ́ mọ́tò méjì mo ní ṣé mi ò ní pa kọ́kọ́rọ́ mọ́tò báyìí níbi tí mo ti ń lùlù yẹn náà ni mo ní mo gbà mo ṣàmì sí ẹsẹ̀kẹsẹ̀ láti ní pé ẹnìkan ti gba tiẹ̀ níbí báyìí ẹnìkan bá ti gba tiẹ̀ mi ò wá sí ní mọ́tò mi ò ní fìrìfìrì mọ́tò pé mo claim kejì pàtó tó di ọjọ́ convention láti ní ẹnìkan ti ra mọ́tò ọ̀sẹ̀ mọ́tò yẹn sí group church pé mọ́tò tó lọ́n ṣe fún ẹnìkan lélẹ̀ yìí mo kí ẹni ẹ congratulations èmi náà dúpẹ́ pé Ọlọ́run máa ṣe tèmi ní àárọ̀ àná bá ṣe parí ìṣòro or before mo sọ láti pé dáàdi mo fẹ́ lọ sí Èkó with the hope pé okay mo fẹ́ lọ ṣe nǹkan with my faith it's not like there is money for the car but with my faith I said I'm travelling I told Pastor Ṣẹ́gun I said I'm travelling I want to go to Lagos ó ní okay bá ṣe ń lọ nìyẹn mo dẹ̀ ń lọ till like past 12 in the afternoon owó mọ́tò yẹn ò ti pè é ẹni tí mo fẹ́ lọ bá gan olóògbé àmọ́ òṣèré pa ni pé eléyìí òun travel bọ̀ láti Òṣogbo ó fẹ́ wá gbé mọ́tò ó serious sí ìyàlẹ́nu Ọlọ́run kí n tó dé Èkó àwọn owó yẹn dẹ̀ ń wọlé tí owó mọ́tò yẹn fi gbé nígbà tí dáàdi sọ pé àwọn orí àgbàdo tó di gold gbogbo à ń pàtẹ́wọ́ gbà yẹn kò yé wa níta kó tó wá yé wa pé dáàdi nǹkan máa wọ́n á dẹ̀ máa wọ́n sí ni but nínú tó bá ṣe ń wọ́n sí yẹn inú ẹ̀ làwa ti máa gbé nǹkan rere ṣe mo rò pé mọ́tò tó yẹ pé ìgbà tó cheap kò sí agbára láti rà á ìgbà tó wá wọ́n lọ́lọ́run wá ṣe ìyanu Ọlọ́run Prophet Simeon Ọládọ̀tun ó ṣe bó ṣe máa ń ṣe ó yà mí lẹ́nu ó ya ìdílé mi lẹ́nu ní ọ̀nà àrà ní ọ̀nà ìyanu torí pé tí wọ́n ti sọ pé màá gbé mọ́tò yẹn padà wá sí Òṣogbo lánàá màá kọ́kọ́ jiyàn but with my faith I said I will get there kí n tó dé báyìí Ọlọ́run dẹ̀ ṣe owó yẹn dẹ̀ pé pérépéré àdẹ̀díbẹ̀ mo dẹ̀ san owó yẹn mo dẹ̀ gbé mọ́tò kúrò mo dẹ̀ gbé délé inú mi dùn mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi convention ilé ó fún mi ní ẹ̀rí tó dẹ̀ mi fúnra mi ti béèrè fún ẹ̀rí Ọlọ́run fún mi ní ẹ̀rí ó dẹ̀ fi ẹ̀rí mo dẹ̀ gbàdúrà pé ní orúkọ Jésù gbogbo pátápátá a máa ní ẹ̀rí ní ẹ̀rí Olúwa mo dúpẹ́ pé ojú kan ló fọ́ ojú kejì ò fọ́ rárá ẹ̀rí tí àwọn èèyàn máa kí wa ní congratulations Olúwa wọn fún gbogbo wa ní orúkọ Jésù ẹ̀yin jẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ Prophet Simeon is a man a true man of God a man that stays when there is nothing because I could believe when everything started there was nothing he never saw me like okay well there's nothing you have nothing to offer in this life just go he took me like his own son every time he talks still máa pè wọ́n gbà láti máa pè mí ìwọ o tún jìnnà sí mi I said I'm not used to calling but mo dúpẹ́ lọ́wọ́ dáàdi nítorí pé kí ni gbogbo gbà pátápátá ẹ fi mí sílẹ̀ ẹ fi ìdílé mi sílẹ̀ mo dẹ̀ gbàdúrà lórúkọ Jésù pé òróró yín á máa pọ̀ sí ní orúkọ Jésù dáàdi ẹ ní ṣìwà darí agbára Ọlọ́run náà yín á máa pọ̀ sí mo dúpẹ́ sáà ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀yin ìjọ praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. I want to appreciate the name of the Lord. Mo dúpẹ́ nítorí pé Ọlọ́run ò jẹ́ kí n ṣìjọ́yà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbàtà wà láàrin I think 2017 or so. Tẹ́mi bá ti wọ church báyìí, táwa bá ti ń sọ̀rọ̀ lọ. Tó máa ti sọ̀rọ̀ dé level kan, mo ti lọ nìyẹn, màá máa wò pé
settings ibi ò bá èmi lára mu. I know they pray like this so. But it got to a time I just mo rí wípé ìjì tó fẹ́ mi lọ ó dá mi padà. I appreciate the name of the Lord. Torí láti ìgbà yẹn God has been faithful. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Eke sọ, kò ń ṣe bí mo ṣe wọnú ìjọ yìí ni. I entered this church earning 5,000 naira per month. But Ọlọ́run tó máa ń pààrọ̀, tó máa ń tún ayé èèyàn ṣe, Ọlọ́run tó máa ń gbé ni ga tó máa ń gbé ni láti ibùjókòó àwọn atọrọ sí ibùjókòó ọmọ aládé. Ọlọ́run ṣe ìyanu nínú ayé mi. Mo gbé orúkọ Ọlọ́run alààyè ga. Nínú olóore mo ti ń wá rú rẹ tí kì í ṣìrègùn bó ṣoore. Ọlọ́run àwọn ẹni pípé, ẹ ṣé Ọlọ́run mímọ́. Nínú olóore mo ti ń wá rú rẹ tí kì í ṣìrègùn bó ṣoore. Ọlọ́run àwọn ẹni pípé, ẹ ṣé Ọlọ́run mímọ́. Mo gbé orúkọ Ọlọ́run alààyè ga torí last year convention mo sọ nǹkan mẹ́ta fún Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ti ṣe mẹ́tẹ̀ẹ̀ta fún mi. Ìfarahàn ẹlẹ́ẹ̀kẹta, mo mọ̀ pé gbogbo èèyàn la bá mi dúpẹ́. I appreciate the name of the Lord. Kí Ọlọ́run kó gba ọkàn ọpẹ́ mi. Amen. Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ńlá tó ṣe nínú ayé mi. Bàdá ṣe yẹn bá mi jọ ìrìn àrà ẹ wá bá mi jó, ọ̀rọ̀ mi dayọ̀ o, mo fògo f'Olúwa. Ará ẹ wá bá wa jó, ọ̀rọ̀ mi dayọ̀ o, a fògo f'Olúwa. Ọpẹ́ ló yọ lọ́run lókè o, ìwọ láláàfin ọ̀run. Ọlọ́run ọládọ̀tun sàn mí, mo fògo f'orúkọ rẹ̀ o. Ìwọ nìkan lọ́ba tó ń gbé nípẹ̀kun ọ̀run o. Ọ̀rọ̀ mi dayọ̀ o, mo fògo f'Olúwa. Ará ẹ wá bá mi jó, ọ̀rọ̀ mi dayọ̀ o, mo fògo f'Olúwa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá tó ṣe. At least ìgbà tí mo wọnú ìjọ yìí with nothing. At least mo share testimony last week pé láti ìgbà tí mo ti wọnú ìjọ yìí Ọlọ́run ti liberate ayé mi. At least adé orúkọ ni mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ lówó dé, but nísìnyí Ọlọ́run jẹ́wọ́ agbára rẹ̀, kò sí any angle. Ọlọ́run fi gbogbo agbára rẹ̀ hàn lórí ọ̀rọ̀ ayé mi torí ó ya èmi gan lẹ́nu. Ṣùgbọ́n Ọlọ́run tún wá jẹ́wọ́ agbára rẹ̀, oore ńlá tó tún fún mi tí ò ṣe fowó rà ní ọjọ́ convention. Ìyẹn ló mú ọkàn ọpẹ́ mi wá láti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oore kí ni, Mr. Oore tí ò kí ṣe ni? fi owó rà. Ẹ sọ káwọn yẹn. Ó fi ọmọ ńlá ta mí lọ́rẹ. Ní ọjọ́ wo? Ní ọjọ́ Ọjọ́ convention gangan 99. 99. Awesome guy. Daddy freedom. Ìdí ọpẹ́ mi ni kí Ọlọ́run kó gba ọkàn ọpẹ́ mi. Praise the Lord. Ẹjọ́ mo ní orin mẹ́ta. Bẹ́ẹ̀ni. Ó ṣé bàbá. Ó ṣé bàbá. Agbanilágbàtà o. Ó ṣé bàbá. Tí kò bá sí ìwọ, níbo
ṣeun o. Mo wà láyé, mo wà láyé. Àkófò ní pìtàn sí mi. Mo wà láàlàáfíà. Ọlọ́run mi ó ṣé o. Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, Ọlọ́run orí òkè. Ní last year convention, inú oyún ni mo wà. Mo dẹ̀ sọ fún Ọlọ́run pé k'Ọlọ́run kó ṣọ́ mi láyọ̀ àti àlàáfíà kí n má bóyún kú. Mi ìbóyún kú. Ọlọ́run fún mi lọ́mọ alálùbáríkà. Ọlọ́run fún mi lọ́mọ ọkùnrin làǹtìlanti. Ọlọ́run wá dá èmi àti ìdílé mi sí. Ó dá ọkọ mi sí, lílọ bíbọ̀ ọkọ mi. Ọlọ́run ń pamọ́. Mo dúpẹ́ lórí ìjọ Ọlọ́run alààyè wípé à ń pọ̀ sí. Ọba tí ò jẹ́ apẹ̀dín. Ọba tí ò jẹ́ dúró ìṣẹ́jú kan fẹ́nìkẹ́ni nínú chọ́ọ̀chì yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ìdí ọpẹ́ mi rè k'Ọlọ́run tẹ́wọ́ gbọ́ ọkọ̀ ọpẹ́ mi. Praise the Lord. Praise the living Jesus. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run alààyè ọba tí kìí ṣe ọba òkú lórí ayé mi àti ìdílé mi. Because lẹ́nu ọjọ́ láti bóyá bíi 3 months ago ń sìn. Àsìgbà yẹn mo ti ń ṣiṣẹ́ nínú mall lóru dẹ̀ ni. Bóyá ká máa lọ ní bóyá bíi 2, 1:30. Ní ìjẹta yẹn, gbogbo bọ́dẹ̀ ṣe ń ṣe program gbogbo convention yẹn. Mind mi wà ń bẹ̀. Even tí máa wà ní kitchen báyìí màá kàn máa jó. Àwọn èèyàn ní kí ló ṣe mí, màá ní kí ló ṣẹlẹ̀ tí mo ṣe ń jó. So gbogbo program yẹn ṣá mind mi wà ń bẹ̀. So ìjọ ṣèjẹta ni àbí àná ìjẹta ṣá mo ń lọ sílé. Báṣeká tó dé junction ọ̀dọ̀ wa yẹn àṣẹmọ̀ pé àwọn ọlọ́pàá ni olè làwa pè. Àwọn mọ́mì tán wà nínú kitchen nìkan lọ drop wọn ní ilé. So bẹ́ẹ̀ ni ẹ ṣe wá rí mi pé mi nìkan ni mò ń lọ ní bóyá bíi 1:30. Ẹni ẹ bá ní ẹ jẹ́ kí n gbé yín délé, mo ní ẹ máa ṣeun. Mo ṣe gun orí báìkì nìyẹn ká tó dé junction yẹn a mọ̀ pé àwọn ọlọ́pàá ni wọ́n ṣáà dá àwọn mọ́tò dúró. Àwọn mọ́tò yẹn mẹ́ta ni wọ́n tẹ̀léra wọn bó ṣe ń U-turn nìyẹn. The last one tó wà lẹ́yìn kò lè U-turn, ẹ̀yìn ló fi ń rìn. Àmọ́ ibi tá a fẹ́ yà sí bẹ́ẹ̀ ni ọ̀nà ṣe ń wò pé àpé kí ló ń ṣẹlẹ̀ níwájú báwọn náà ṣe U-turn nìyẹn pé káwa náà ká sá tẹ̀lé àwọn tí wọ́n lọ. Bẹ́ẹ̀ ni ẹ ṣe U-turn báyìí mọ́tò yẹn bó ṣe ń reverse láti sá fún àwọn ọlọ́pàá yẹn bó ṣe rọ́ wa sínú kòtò nìyẹn. Gbogbo ẹ̀gbẹ́ báyìí even ọ̀kadà yẹn ó hù tẹ́ pé kò lè ṣiṣẹ́ mọ́. Even wọ́n ṣe náwó sí àná mo ṣe ń béèrè pé ẹjọ́ ẹ máa gbà mí kí ni a fẹ́ ṣe pẹ̀lú ọ̀kadà. Wọ́n ní kí n má wọ̀rí wọ́n máa tún ṣe. Mo gbé Ọlọ́run alààyè ga ọba tí kìí ṣe ọba òkú lórí ayé mi, ọba tí ó ń tọ́jú mi tó ń dúró sí mi. Mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba sọ fi ọdún kan kún ọdún mi ní òní. Kò jẹ́ kí n ṣe nínú ìsàkú, kò jẹ́ kí n ṣe nínú kùtù, kò jẹ́ kí n ṣe nínú hospital. Mo gbé Ọlọ́run alààyè ga. Èmi alààyè náà ni ó yàn Ọlọ́run alààyè. Èmi alààyè náà ni ó yàn ọmọ mi. Torí Ọlọ́run bá mi tọ́jú ọmọ náà. Especially kò sí everyday. Even kò máa lọ school, ó máa ní wòlíì ni o. Kò máa lọ school kò máa múra tán. Kàlẹ́ndà wòlíì tó wà nílé ó ti yá tán. Ó máa mú oúnjẹ bẹ́ẹ̀ ló máa fi sí wòlíì lẹ́nu. Mo ní kí ló rẹ́ mọ́mọ́ ọ̀rọ̀ wòlíì kó máa lọ sí school kó wẹ̀ tán kí ní fi káyọ̀ ó yá já lọ school yóò ní àmọ́ èmi mò ń lọ wòlíì. Àti jẹ́ta ló ti kó bàtà tó máa wọ̀ àti aṣọ tó máa wọ̀ ló ti kó kalẹ̀ mọ́ èmi mò ń lọ wòlíì lónìí mo lọ́ọ́ lọ wòlíì náà tẹ́lẹ̀. Mo ní gbogbo wa jọ ń lọ wòlíì ni. Mo dúpẹ́ lórí ayé ọmọ náà Ọlọ́run tó bá mi tọ́jú ọmọ náà. Mo dẹ̀ dúpẹ́ fún àṣírí mi tó ń bò. Àti níbi tí mi ti ẹ̀rọ kan oore sí àánú náà ń wọlé oore náà dẹ̀ ń wọlé. Mo dúpẹ́ lórí iṣẹ́ mi pé Ọlọ́run ń dìde ìrànlọ́wọ́. Even ibi tí mi ti expect èèyàn sọ́tà máa pè mí ni pé ẹ̀ ló ibo ló wà bá mi nílé. Mo dúpẹ́ mo gbé Ọlọ́run alààyè ga. Mo gbé Ọlọ́run alààyè ga torí mo jẹ́ ẹnìkan tó yẹ pé even tí wòlíì bá ń sọ̀rọ̀ lórí pé wọ́n á sọ pé àwọn tó máa as in bóyá promise and fail ṣá tó máa ti sọ̀rọ̀ sí ẹ̀ máa ní àgbákò kan nìyẹn wàhálà kan nínú ayé tèmi nù kọ́ lọ́n bá mi ṣẹ́gun ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run bá mi ṣe ogun náà. Ọlọ́run náà ṣe ogun náà ní àṣẹwọlé lórí ajé mi. Mo fi ìbùkún mo fi ògo fún orúkọ Olúwa kí Olúwa kó tẹ́wọ́ gbọ́. Mo ní ọ̀rẹ́ kan o Jésù lórúkọ rẹ̀. Mo ní ọ̀rẹ́ kan o Jésù lórúkọ rẹ̀. Kò dà mí rí bẹ́ẹ̀ ni kò dójú tì mí rí. Ọ̀rẹ́ olódodo mà ní Jésù lórúkọ. Praise the Lord. Praise the living Jesus. Ìwọ̀n fẹ́ já ìtẹ́lẹ̀ bọ̀ ìgbà tí Fabulous ṣe testimony. So mo ṣe jókòó bẹ́ẹ̀ ó láwọn kankan tí mo béèrè lọ́wọ́ Ọlọ́run ní Freedom Night yẹn. So mo dẹ̀ jẹ́ nìkan tẹ́ pé even self tí nǹkan bá ti feel nǹkan mo máa ń fẹ́ dẹ̀jà
mo dẹ̀ mọ̀ pé he's right but suddenly mo ṣe jókòó bẹ́ẹ̀ there's a lot of things mo béèrè lọ́wọ́ Ọlọ́run and mo ṣe jókòó bẹ́ẹ̀ mo ti ń raise ẹ̀ instantly without even doubting and to my surprise mo dẹ̀ ní feelings ẹ̀ nǹkan kọ́ dẹ̀ sọ fún mi pé before coming next year convention I know God will do the wonderful thing and there be Allah Agbayeja and I believe for God for that. Praise the Lord. Ẹ má jẹ́ ká bínú, testimony is very important. Ọ̀rọ̀ yìí ló jẹ́ kí n mọ̀ pálágbára alágbára ni ọ́ alágbára ni ọ́ ọ̀rọ̀ yìí o. mo wọnú afẹ́fẹ́ ó sọ̀rọ̀ jáde. òkun o ọ̀rọ̀ rẹ̀ jẹyọ. yìí ló jẹ́ kí n mọ̀ pálágbára. Indeed, God is faithful. Someone said something the other time. Anyway, James Yoruba. And yes, sọ pé ìpè wà. I want to assure you that ìpè wà, ìpè dẹ̀ wà. You may not understand. Ẹni tó bá ṣí church lọ, wàá mọ̀ yàtọ̀ láàrin ìpè àti èpè. Ẹni tó bá ṣí church lọ, ó máa mọ̀ yàtọ̀ láàrin ìpè àti èpè. My wife can understand. Yes. Ṣé mo pé yín obìnrin ẹ máa ń fa ọkùnrin problem a lot of time. Lórí church dẹ̀ ni mo fẹ́ lọ church but àwọn ọkùnrin ẹ máa wò pé ọkàn wa le but àmọ́ nǹkan tá à ń ṣe. Ìyàwó mi lọ church kan sometimes ago. Ọ̀rọ̀ yìí ló jẹ́ kí n mọ̀ alágbára ni ọ́. I called prophet yesterday. Mo sọ nǹkan fún wọn, mo ní sir, I'm a Chelsea fan. Our Chelsea, I believe in our gan. Abi? Because Chelsea believe that we have only 2 clubs in the world, Chelsea and what? And others. I told prophet yesterday that we have only 2 prophets in the world, Prophet Simeon and others. Testimony tí yàwó mi sọ yẹn, you will not understand. Last week Sunday, ó ti pẹ́ tọ́rẹ́ mi yẹn, Zenith Bank ló wà, ó ti sọ àti plan wedding yẹn gan. And I told him, mo ní ẹbí wa o, ọ̀rẹ́ this time around, you know as e dey go. Wà á ti bá mi kó àwọn change kan bọ̀, kinní kan wà ṣáà tí ó ní no problem. But he later called me pé ẹ̀gbọ́n ṣe mọ̀ tí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn ọmọ bó ṣe ń lọ náà ó ní what of tó bá jẹ́ ọ̀gán ló máa kó sí mi lápò lọ́jọ́ ọ̀rẹ́ gbàgbé I know as e dey go ọjọ́ wedding yẹn ò bọ́ sí mountain tá a sọ pé okay bóyá tó bá tiẹ̀ wọlé àlè ó ní kí n gbàgbé lórí ẹ̀. To God be all the glory. On Tuesday ó pè mí ó ní alpha mo ní no problem but on Thursday someone called me sí nǹkan tí mi mọ̀ nípa ẹ̀ mi ò tiẹ̀ lè ro gbàtẹ́ni ẹ pè mí pé ṣó lè bá mi ṣe nǹkan báyìí kankan báyìí mo ní of course pé kò sí wàhálà tó bá ti lè fún mi small time ó láti ní pé okay pé kí n rush down wá síbi kan tó jìnnà mo rush lọ believe me honestly gbàtẹ́mi àti prophet sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ I think a day to the convention on Tuesday mo bá wọn sọ̀rọ̀ mo divide ara mi sí méjì part ara mi wà pẹ̀lú wọn part ara mi wà ibi wedding and some other things to the glory of God I gave this guy money. Not, you know, when you say money, yes, money. I gave him money. God really surprised me. Indeed, there is a difference between grace and grade. If you are looking at your grade, Antarawa Jenny, but the grace, when the grace is sufficient for you, what you think that is not possible, I bless the name of God for everything. On Tuesday, this coming Tuesday, God will be added a year to my barrister. To God be all the glory. Praise the Lord. Praise
Praise the Lord. Praise the living Jesus. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó dára sí ìdílé Adéyínká. Ìdílé Olúwọlé. Torí I remember what Popsi mi kú. There are some prayers that people were praying that what your father cannot achieve, you children, you will achieve it. And to the glory of God, pẹ̀lú ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tí prophet sọ last week, God make it to come to pass in our family. Blessing my brother with a car gift. So it's God. Torí mi ò expect. Even when we traveled last week Sunday, Saturday, Friday, we saw the car. I was like, mọ́tò ìgbéraga lélẹ́yìí o. Tábà tí ń gbé bọ̀, èmi ni mo máa wá dé Òṣogbo o. So that people will know that èmi náà ti arrive o. But we couldn't bring it there. Mo mọ̀ pé ó ti saw everything. But my mind was, ó yẹ kí n dúpẹ́ náà because ó jọ mí lójú, ó yà mí lẹ́nu because what God has been doing after the death of our father, it has been marvelous. I want to bless the name of the Lord. Fún ọlọ́ tó ṣe lé. Mo wá ní Jesus is in my neighborhood. It means that I'm next in line. So I bless God for that. Another thing, on Friday ní convention, prophet pé àwọn altar calls kan. Àwọn first people tó wọ́n kọ́ pé ní àwọn tó ní tójú ń dùn. And that particular Friday, I went to the hospital to see a doctor for eye clinic. Mo lọ lọ́jọ́ yẹn. Like I spent like 2 or 3 hours níbẹ̀. But one call up at mo day church, it was the first thing, which means that God has healed me. I bless God for that. And secondly, mo máa wò pé I will see money after paying my tax, sowing some seed. But owó yẹn ṣe máa lọ, I don't know. I don't spend extravagantly. I don't spend lavishly. But prophet to call another altar call nípa owó yẹn. But mo dúpẹ́ Ọlọ́run pé mo rí tèmi ṣe. Wípé though my mind was like, I'm in the convention because of my health. But I came, not know that God has thing for me. And I bless God because He will perfect all that concerns us. Praise the Lord. Amen. Praise the Lord. I bless the name of the Lord. Mo yin Olúwa nínú ayé mi. Actually, when they transferred me to this place, that is 2015 July. Then láti ìgbà náà, actually the beginning when I entered was so tough for the first 1-2 years. So along the line, mo bẹ̀rẹ̀ sí ní rí ìyanu Ọlọ́run. And coupled with it, when I joined the church, because I have a church when I was going, but the wife me one darapo one anyway. Let's see what God will do. So along the line, I could feel the heat of the fire. Then I decided to join. So Ọlọ́run gba ọ̀nà ara láti gbà yẹn náà yà mí lẹ́nu. That even personally I cannot even explain. Is it the area of alert that tí mi ò lè explain ni? Wípé kí ẹnìkan sọ ọ̀rọ̀ mi fẹ́nìkan outside. Kó dẹ̀ send owó kí bá wọn perfect àwọn papers kan tó yẹ pé èmi gan mi ò lè explain. Couple it all. I think for the couples of last year to this year, I got 2 promotions. But last year, the revelation came that they will transfer me. Then I was wondering, báwo ló ṣe fẹ́ rí? Now, ìgbà tí a ti course dé fún promotion and conversion course, the rumor is that wọ́n ò ní gbé wa, pé wọ́n fi wálẹ̀ sí base tabawa. Then ọkàn mi ti balẹ̀ pé I will be okay. But the revelation tó wá ń gbà yẹn ni pé wọ́n transfer. Then I was here fine. Wọ́n ní wọ́n wá send circular pé ká feel ibi tó bá wù wá tá fẹ́ lọ, that you wanted to go. Mo dẹ̀ feel pé jẹ́ kí n lọ sí Ifẹ̀, so tó bá dẹ̀ fẹ́ ṣe hour within Osun State. My former sector commander now came, obìnrin ni. Ó ní officer dada ibo lẹ fẹ́ lọ. Mo ní mo fẹ́ lọ Ifẹ̀. Ó ní rárá, ó ní Òṣogbo mo fẹ́ dúró sí. Immediately ó lóun ti rí ibi tí mo feel ó ní mi ò kúrò l'Òṣogbo. Immediately ni wọ́n ló pè ó ní kí wọ́n lọ change ẹ̀ s'Òṣogbo. So wọ́n dẹ̀ tún change ẹ̀ s'Òṣogbo kò tí tọ́ síbẹ̀ dáadé. Wọ́n change ẹ̀ s'Òṣogbo. Then the revelation still came that I will be transferred.
pé kí n má wulẹ̀ lọ́bì fún pé it will come and I will go pé Ọlọ́run mọ̀ sí. Okay, wọ́n wá send gbogbo list yẹn lọ sí Abuja. So ìgbà tí Abuja máa yanjú ẹ̀ tó ṣe gbogbo ẹ̀ at the end of the day transfer yẹn dé that I will be going to a place. Nǹkan tó amaze mi ni pé ìgbà tí transfer yẹn wá it was not under Ọ̀ṣun, it was under Ọ̀yọ́. Then mo wá ìyàwó mi bara jẹ́, mo ní má bara jẹ́, mo ní revelations ní pé wọ́n á gbé wa. Bẹ́ẹ̀ tí kan tí mo yin Ọlọ́run fún ni pé for the period of 5 years I spent in Ọ̀ṣun here, Ọlọ́run really yà mí lẹ́nu gan. My life was transformed. He blessed me. He changed my story. The status me tí mo fi wọṣẹ́ kọ́ ni mo wá ń sìn. He really blessed me. I got promotion that I've not even merit. And favor all round. Then throughout my Ọ̀ṣun here, many of our colleagues, they have disciplinary cases that they face panels. And Ọlọ́run so fàánú gbà mí, mi ò ní issues. I didn't have any cases. I didn't have any. So mo rí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún period tí mo lò ní Ọ̀ṣun tó yẹ pé ó yọ mí lójú, kọ́lé fún mi, ó múnú mi dùn. So mo yin Olúwa, mo dẹ̀ dúpẹ́ pé láàrin ẹ̀yin ọmọ Ọlọ́run tí mo ti worship náà, tí mo dẹ̀ tún máa fi family mi lẹ̀ tì yín, inú mi dùn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àánú Ọlọ́run ò fi àárín wa sílẹ̀. Thank you. A lè ṣe jù báyìí lọ fún Jésù. A lè ṣe jù báyìí lọ fún Jésù. Praise the Lord. Gbogbo ènìyàn bá mi dìde dúró kẹ́ bá mi kí hallelujah. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Ẹ mọ̀ sọ pé ìyá ètò ṣẹ̀ṣẹ̀ wọlé nísìn bó ni tiẹ̀ ṣe jẹ́ tó bọ́ sí iwájú tó fẹ́ ṣe ìdúpẹ́. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kọrin kan. Ọ̀rọ̀ mi gbàgbàjà sọpẹ́, hallelujah mo ti yege. Ìbànújẹ́ ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Ọ̀rọ̀ mi gbàgbàjà sọpẹ́, hallelujah mo ti yege. Ìbànújẹ́ ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Mo gbé Ọlọ́run alààyè ga. Mo gbé Ọlọ́run orí òkè yìí ga. Mo gbé Ọlọ́run ìṣẹ̀dá orí òkè yìí ga. Mo gbé Ọlọ́run ìpè orí òkè yìí mo gbé ga. Òun ló ní gbogbo ògo. Òun ni yóò sì máa gba ògo. Ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní ògo òun a kò ní fi fún ènìyàn kankan. Ó ní bẹ́ẹ̀ ni ìyìn a kò ní fi fún èrè gbígbẹ́. Mo gbé Ọlọ́run ga torí pé ó gba gbogbo ògo lórí ọ̀rọ̀ ayé mi. Èmi tẹ́ ń wò yìí mo ti dòkú o. Mo ti kú pátápátá. Ọlọ́run alààyè ló ṣe kí ni ló rà mí padà. Láti gbogbo ìgbà tí a máa ń ṣe àjọ̀dún convention àjọ máa ń ṣe ni láti day one tí ó ti bẹ̀rẹ̀ ní Àrẹ́gbẹ́. So arena be anything you call it. So ìgbà tó wá di ọdún yìí tí wọ́n bẹ̀rẹ̀ mo wà ní in fact mo wà ní wàyà ìjàkadì. Wàyà ìjàkadì tó jẹ́ pé ó ní agbára. Ọpẹ́lọpẹ́ Jésù Kristi, ọba àwọn ọba, olúwa àwọn olúwa. Nígbà tí ayé bá sọ pé ó ti tán, Jésù Kristi alágbára á sọ wípé kò tí ì tán. Nígbà tí ayé bá sọ pé òun ti tilẹ̀kùn, ọba àwọn ọba á sọ pé ní òun dé òun ti ṣí. Nígbà tí ayé bá sọ wípé òun gbẹ̀mí ènìyàn, ọba àwọn ọba á sọ wípé òun ti jí sí ilé, òun ti jí sí ìyè. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Gbogbo ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ convention yìí, ó ká mi lára, ó ká mi lára gidi gan. Mo ní ti Olúwa òun ní agbára. Mo ní màá wá láti ṣe ìdúpẹ́. Mi ò lè fẹ́nu ròyìn, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ fi àdúrà ràn mí lọ́wọ́ nígbà tí físàn yẹn jáde. Ọmọ mi ló ń sọ fún mi, ẹ lè ti gbàgbé nígbà tí físàn yẹn jáde. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ fi àdúrà ràn mí lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ ikọ̀ Ọlọ́run tí Ọlọ́run gbé kalẹ̀ lórí òkè yìí, wọn ò fi mí sílẹ̀. Mo dúpẹ́ fún ti àjọ̀dún confession yìí torí pé ó sojú mi, ó tún sojú gbogbo wa. Gbogbo àwọn àtàjọ bẹ̀rẹ̀ rẹ̀ náà òun là tún rí. A tún máa rí títí
títí jésù kristi olúwa tí ó fi dé tí ó fi kó wa lọ sílé. Mo wá gbàládùá láàárọ̀ lórúkọ jésù. Mo gbàládùá gbogbo ẹ̀yin àyànfẹ́ tá à ń retí bíbọ̀ jésù lórúkọ jésù. Ogun ayé ò ní borí wa lórúkọ jésù. Ogun èṣù ò ní borí wa lórúkọ jésù. Ogun òkùnkùn ò ní borí wa. Mo gbàládùá lórúkọ jésù. Ọlọ́run ìpè tó pe ìránṣẹ́ yìí mo gbàdúrà fún wọn. Mi tó gbàdúrà o ṣùgbọ́n ẹ̀mí mímọ́ ló ń kọ́ ni béèyàn ṣe ń gbàdúrà. Mo gbàládùá fún ọ lórúkọ jésù wọn ò ní jábọ́. Mo gbàládùá fún ọ lórúkọ jésù wọn ò ní já lọ́rùn kulẹ̀. Mo gbàládùá fún ọ lórúkọ jésù wọn ò ní fọmọ sí ìránṣẹ́. Mo gbàládùá fún ọ lórúkọ jésù wọn ò ní fàyà sí ìránṣẹ́. Mo gbàládùá fún ọ lórúkọ jésù gbogbo tí wọ́n bá ń ṣe lórúkọ jésù yóò máa já sí rere lórúkọ jésù. Mo gbàládùá wọn ò ní jọra wọn lójú wọn ò sì ní já lọ́rùn kulẹ̀. Àwọn náà wọn ò ní já lọ́rùn kulẹ̀ ọlọ́run ò sì ní já wọn kulẹ̀. Iṣẹ́ ìránṣẹ́ yóò máa gbòòrò sí i. Ilé iṣẹ́ ìránṣẹ́ yóò máa gbòòrò sí i. Mo ní lórúkọ jésù yóò máa gbòòrò sí i. Gbogbo tí wọ́n bá tú lórúkọ jésù ẹ̀mí máa bá wọn tú. Gbogbo tí wọ́n bá dè lórúkọ jésù ẹ̀mí máa bá wọn dè. Lórúkọ jésù ò ní jẹ ìkorò. Iṣẹ́ ìránṣẹ́ yóò pè wọn. Mo ní lórúkọ jésù yóò sì pè ọlọ́run. Gbogbo ẹ̀yin àgùntàn tẹ́ wà nínú agbo lórúkọ jésù ẹ̀yin faragbọ́fà. Ogun ayé ò sì ní borí yín. Ogun èso ní borí dọ́dá yín lórúkọ jésù. Àwọn ogun ọ̀run yóò máa kọlù wọn. Bẹ́ẹ̀ ni kó rí o. Ìjọba ọ̀run lórúkọ jésù àjọ fi ṣèrè jẹ jésù kristi olúwa wa. Praise the Lord. Mo lórin kan tí mo fẹ́ kọ. I didn't know you will favor me this way. Yeah. I never know you will favor me this way. Yeah. I never know you will favor me this way. You will favor me this way. Thank you, Jesus. I never know you will favor me this way. I never know you will favor me this way. I never know you will favor me this way. You will favor me this way. Thank you, Jesus. Praise the living Jesus. Èmi náà ní orin ńlá kan, ẹ má bínú. Mo dá padà sọ́dọ̀ rẹ o bàbá. Ẹ̀yin lẹ lógo àti ìyìn. Mo dá wọn padà sọ́dọ̀ rẹ. Mo dá padà o, mo dá padà. Mo dá padà sọ́dọ̀ rẹ o bàbá. Ẹ̀yin lẹ lógo àti ìyìn. Mo dá wọn padà sọ́dọ̀ rẹ. Praise the living Jesus. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tí ò jẹ́ kí ẹ̀rí mi kó tún di nǹkan ìbànújẹ́ fún mi. Ọlọ́run tí ò jẹ́ pé nǹkan tó ń pa mí ní ayọ̀ ó padà pa mí lẹ́kún. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ń sọ ọ́n dàbí àwàdà pé mo ní ogun lé wa le. Ṣùgbọ́n mo dúpẹ́ pé bọ́n ṣe ń gbọ́ tún Ọlọ́run bá mi tákù wọn ní gbogbo ìyà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tí ò jẹ́ kí n rógun àkóbá. Ọlọ́run tí ò jẹ́ kí n kó báyìí. Ọlọ́run tí ò jẹ́ kí wọ́n kó bá mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ti àyà mi já mo pe prophet mo ní pé Ọlọ́run sọ pé àwọn náà ti lọ sórí òkè láàárọ̀ pé ààbò tó dájú fún gbogbo ìjọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run fi àánú hàn ní ọ̀nà tí ó lágbára ní ọ̀nà tèmi gan ò lérò torí statement ọkọ mi gan kọ́kọ́ sọ gan ó tó kéèyàn faint lọ́jọ́ yẹn pé my dear àti pààyàn ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run dìde ìrànlọ́wọ́. Ọlọ́run rí mo rí Ọlọ́run Christ grace lẹ́nu iṣẹ́ mo rí pé Ọlọ́run rìn kọjá. Ọlọ́run tó sọ pé ayé sọ pé kó ṣe kò wá tán nídìí wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi náà tó gbàdúrà fún prophet ṣùgbọ́n mo gbàdúrà fún wọn nísìnyí pé bí Ọlọ́run ti ń bẹ bí Ọlọ́run dẹ̀ ti wà láàyè wọ́n ń gbọ́ wọn ò gbọ́ mọ́ Ọlọ́run ìjẹ́ kó jẹ́ ìpín wọn. Wọn ò ní fi ọmọ wọn ò ní fi ṣiṣẹ́ ìránṣẹ́. Wọ́n ti bẹ̀rẹ̀ dáradára wọ́n parí ẹ̀ síbi tó dáa. Praise the living Jesus. Hallelujah. Ẹ jọ̀ọ́ ìbí náà ní ẹ̀rí bíi méjì kan. Ní àkọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé mi àti ìdílé mi. Ọlọ́run tó ń pa mí mọ́, Ọlọ́run tó ń ṣọ́ èmi àti ìdílé mi. Ọlọ́run tí ò gbà kan fi mí sílẹ̀. Ọlọ́run tí ò jẹ́ kí àṣírí mi kó tú. Mo gbé orúkọ Ọlọ́run ga. Number 1. Number 2. Ní last year September náà ní time convention yẹn. Mo fẹ́ invest lórí business kan. Ìkan tó wá burú jù ni pé once you start it, tó bá ti bẹ̀rẹ̀ there is no going back again. And the more you invest, the more náà ni wàá ṣe rí
kìíní yẹn then mo sọ fún dádì he prayed for me concerning it wọ́n ní ọlọ́run sọ pé wàá rí àánú gbà I started it ìgbà tí mo bẹ̀rẹ̀ ó ń lọ mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ìgbà tí ní last 2 weeks mo kàn dúró nínú ilé then I started thinking mo ní ọlọ́run mélòó gan ni ọ́fíìsì tá à ń lò tá a ti ń ṣiṣẹ́ but what I've gained nínú gbogbo business yẹn mo gbé orúkọ ọlọ́run ga ó ń ju ọgbọ́n mi àti òye mi lọ God has been so ọlọ́run lókè yìí ó tóbi ó jù báyẹn lọ he has been so faithful to me to my family ní gbogbo ọ̀nà tí bá rò pé ó ti tán ọlọ́run àtún ní irọ́sẹ́ àní ọ̀nà mi tún wà mo dá gbogbo ògo àtọ́lápadà fún orúkọ ọlọ́run ìdí ọpẹ́ mi rèé káwọn ọ̀run kan tẹ́wọ́ gba ọpẹ́ mi ta ló ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ta ló ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ta ló ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹjọ́ ẹ jẹ́ kájọ kọrin yìí. bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn o ọlọ́run ọ̀làdọ̀tun. bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn tún ti ṣe yí àdúpẹ́. bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn ọlọ́run ọ̀làdọ̀tun. bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn tún ti ṣe yí àdúpẹ́. máa ń ṣe nìyẹn o ọlọ́run ọ̀làdọ̀tun. bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn ẹdún ti ṣe yí àdúpẹ́. bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn ọlọ́run ọ̀làdọ̀tun. bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn ẹdún ti ṣe yí àdúpẹ́. bàbá gbé orúkọ yín lógo torí pé ẹ̀yin ni ọlọ́run a gbé yín ga fún gbogbo tẹ́ ẹ ti ṣe àyìn lógo torí pé ẹ yí padà olúwa gbé torí pé ohun kan wọ̀nyí ènìyàn ò lè ṣe fún wa nínú agbára wa gan a lè dá ṣe kò ṣe pé bóyá alágbára jù kò ṣe pé bóyá màdúrà gbà jù a dúpẹ́ fún àánú tá a rí a dúpẹ́ fún àánú tá a rí gbà àyìn lógo olúwa ẹ gba ọpẹ́ wa aṣiwèrè yẹn lásọ pé kò sí ọlọ́run bẹ́ẹ̀ náà dẹ̀ ní aṣiwèrè yẹn lásọ pé kò sí ọlọ́run lórí òkè yìí olúwa gbé orúkọ yín ga lẹ́ẹ̀kan sí adá gbogbo ògo àtọ́lápadà fún orúkọ ọlọ́run ẹ gba ọpẹ́ wa olúwa gbogbo ẹ̀rí tí òǹkálùkù wa ti jẹ́ lórúkọ jésù olúwa let it be permanent in the name of jesus father let it permanent in the name of jesus olúwa gbogbo àwọn tó kù tán béèrè fún ẹ̀rí látọ̀dọ̀ ẹ̀yin ọlọ́run nínú àánú yín olúwa ẹ ṣe fún wa jésù ẹ ṣe fún wa ẹ má ṣe padà lẹ́yìn wa jésù kristi olúwa wa.